meji ra i don tey adodo si mele mi kudo jire mi te mi kudo me kuko ku ye ipo je gbe ran gan to ran gan pro pro mi to le bo yi bi to gbe bi to wa ti mi to ra bo mi ama mi to e mi si mi na mo kunde me gbe ku mera wa le ma jalo ya mo gbe ku ka wa ga ma je ga gbe ku mera to ma je to to gbe ku ka uzu ma je su kon lu ni jire mi to me ti to ma ran le me pre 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 an fe se pe me je gbe na ha do so nyira ka so da ja do pro pro mi to le to me fe pe mi ti ti o re o ya jọ́yà ni sómi jí mẹ́rin ìhòòhò ló mú ta jí dónú ìrìn àjìvì àwòyẹ afọ ẹyẹ omi sì fi gbèmí á sì fi náà sún sí gbé mẹ́rin tó fi dí wọn mọ̀ jẹ́ ẹgbẹ̀rún rán ní ìfìwé rán jì mẹ́rin ká tó jí wọn mọ̀ kó tó pọ̀ jí rán ní àpẹẹrẹ ìrìn tó pọ̀ mẹ́rin tó gan pàmẹ́lẹ́ lọ́dún mi jẹ́ ìrìn ìdílé tó ń bá sí náà mi bọ̀ mi ọ́ sún ẹ̀rọ látò ìrìn lẹ́kọ́ èyí ó máa yan ìrìn bẹ̀tẹ̀ náà mẹ́rin lẹ̀ bọ̀ á tún gbangba nígbà ó gbó wa kúsà yọrọ mẹ́ àkànà fúnlẹ̀ náà tọ̀ nílá jù tó máa gbélé mẹ́rin ká tó jẹ́ gbọ̀n náà lè fọ́jọ́ mẹ́mọ́ kọ́lẹ́ náà sún wà ní dàgbé òbí ọ́ gbẹ̀tọ́lẹ̀ mi ga àyájá ẹ̀zọ́ àtọ́ mi tọ́lẹ̀ lò mí dọ̀ ń dómi àzọ́yé mi yíwó tó wà mi máa tó ń pẹ́ àpapọ̀ àwọn mi náà yíbo sọ́kọ̀ jíjọ o má yíbo àìlò á òfìpó àsìpó má yíbo àìlò á àsúpó tó fipó mi náà sọ́kọ̀ àmọ̀ ètò jíjọ o àìlóòtì àdúdó gbé tán gbé mi tó àsán gàgbé tó ibà sí àsán kónúkúrò pó tọ́ sùn ibà sí ìjì tó sùn òwe fúyà kónúkúrò pó tọ́lọ́ tán ní àìlóòtì gbé tán ìyára kónúkúrò mi tọ́lẹ̀ éwúrí ẹ̀ ẹ̀yin lọ́ọ́ máa sí ẹ é mọ̀nà bọ̀ é máa sí é é mọ̀nà bọ̀ gbẹ́pẹ̀ èmi mọ̀ kókò èmi mọ̀ àfọ́ká èmi mọ̀ máńgà èmi mọ̀ bọ́ẹ́ bọ̀ sí é jẹ́ ìnáwó ẹgbẹ́ òdà bọ̀ àyàn pẹ̀lú mọ̀ tí mo yọra mẹ́ àwọ̀fẹ́sà máa mọ̀ gòdò àwọ̀fẹ́sà gòdò ìrà mọ̀ àwọ̀bí bọ̀ tẹ̀ wọ́n sọ lò kúrò kúrò mi tọ́lẹ̀ mẹ́ni yọra yín máa sí é é mọ̀nà bọ̀ ẹ̀yin náà gbẹ̀tọ́ tó gbẹ̀yẹ mẹ́ lọ yúrọ̀ kò já tó alúgbà fọ́nù bọ́yá jẹ̀wọ̀ já tó alúgbà tẹ̀ pàtàkì jọjà mi tó sùn tí nì bíi gbẹ̀tọ́ tí ìdúró dìrọ̀ mọ́ tó káwé kojí ta ló yàn gbẹ̀tọ́ kan lé gbọ̀n bá dúró mọ́ ayé gbẹ̀mọ́ kún kẹ́kẹ́ ti ta nápẹ́ àwọ̀ wọn sá gbẹ̀lọ́ nápẹ́ àwọ̀ kàbí arákùn mọ́tò arákùn ló kó arákùn sàn yọ mẹ́ gbẹ̀tọ́ ni mo náà gbẹ̀rẹ̀ mi rẹ̀ mi náà báyìí mi tọ́ mi náà tó tè ná kò yàrá mọ̀ yẹn sún lórun gà ní àkàbà ìpolo gódù ìtàn lò ní ìrìn àjọ̀rọ̀ ayọ̀ yìí kò tẹ́ àjọ náà sí ọ̀dọ̀ gódù ìtàn àbáyé mọ́tò àkùn mọ́tò àbáyé gbẹ̀jọ mẹ́ ẹ̀yìn náà olùkó kò dé sàn yọ mẹ́ mẹ́rẹ́ kẹ́kẹ́ tẹ́ sọ́kùn sẹ́kúlì sẹ́kúlì wẹ́ kò yà ó àmọ̀ ní fíìrọ̀ mọ́ nùkú mẹ́ pọ́nà jíwó yẹ̀ wò dé dá mẹ́ wọ́n yìí rọ̀ yí gbé náà bá kò mọ́tò náà bá yìí ché ní àbá yìí tó yìí bá yìí ché sọ̀rọ̀ ìjà yìí tẹ́ àná wá mọ̀ yìí tẹ́ gòtò ìdáwà náà òfin dà jí lẹ́ yìí tẹ́ nínú àjọyọ̀ yìí tẹ́ náà yé tè wọ́n sọ mi lọ́dọ̀ àdókò pọ̀ mi tẹ́ lọ yẹn máa sí ẹ é mọ̀nà bọ̀ sísẹ́ náà gbòòrò hàn mo dúró mọ̀ bí bọ́ lọ mo pẹ̀ fi kù dọ̀dọ̀ mo pẹ̀ fi kù dọ̀dọ̀ mo mẹ́ kọ́ kè nọ mi lé yé zó dọ̀dọ̀ kù yé jẹ́ fún mi gbà sí ẹ mo gbé bí kàn pa kọ́lẹ̀ pa kọ́lẹ̀ pa kọ́lẹ̀ ká mo bí bọ́ lọ́ mẹ́ ní àtọ̀ kú lọ́pàá ará mo bí bọ́ tó jáwé mo ayé gbọ́ tẹ́lẹ̀ mẹ́ tó kàn tó kiri kàn tó kàn tó ará mo bí bọ́ bí bọ́ tó gbẹ̀sẹ̀ tọ̀wẹ̀ àmọ́ náà dé dé fi dì mà já sísè ń lúgbé má ẹ̀yọ̀ ẹ̀yìn náà yẹ sá pọ̀ sísè ọ̀gbọ̀n àyìn mo ará mo wá gbẹ́dọ̀ fúnlẹ̀ gbẹ̀rá ń bọ̀ ǹdọ̀ tó mẹ́ pọ̀ ìlọ́n tó tó ní wà mí tọ̀ àìlú ti àtúntò dọ́nà mi lọ dé pé pé mi náà mi ní wà lọ́mọ́ egbe ezi ayi lote ni ndi ọdọ kpọrọ mi tọrọ nami yọrọ ma wọrọ to da sina gbẹtọ gbẹtọ to da sina ma wo lomu to da sina ma wo wọnyi na ọmọlọ nyi ayi na kọmọ to kọ yi lọpọ kọdẹ kọsọ yọ mẹ ama nyi lọ kọ yàwọlọ gudu kẹkẹ ta lé kùmẹ yẹ ti yàtọ wà ndéwù kàmú kẹkẹ ta lọ gudu tó kọ yàwọlọ mẹ tọ wà ndéwù kàmú yẹ nínú jẹjẹ ta bọdọ yóò na dọkọ yẹ wà lé bọdọ yọ mẹ ẹni lẹ pọ mi yàrá pọ tọ mẹ lọ nyi lọ ma si yẹ é mọ bọ si yẹ si yẹ wẹ pọ dọrọ bọ ní abẹ́rẹ́ ayé pẹ́pẹ́rẹ́ ayé kókó yẹ má gara yìí wọ́n tó àgbélé bó si yẹ nínú ẹyá ẹ náà bọ wọn gbẹ ẹ náà gbẹtọ tí ẹyin náà tó yí ògì gọ bàá fi sáré gẹgẹ gbèrò kó náà yọ náà jáwé ẹ náà bọ náà jáwé wọn sọ mẹlẹ kó ní yí gbèrò náà ẹ máa sí ẹ mọ̀nà bọ ẹyin náà máa sí ẹ mọ̀nà bọ ẹyin náà máa mọ àwọ fẹrẹ kó mọ àwọ fẹrẹ dẹmẹ gẹgẹ bí bọ lọ má ka yín gbìgò ní bí bọ lọ jọ ndó mi kílẹsẹ gbẹtọ ẹ náà lọ pọpọ mi tọrẹ mi náà pọ mi tọ yútúbù jí mi náà ka àìdó tè àdódó mi náà mọ mi tọ yútúbù jí ẹbí kan ayélujára kan lóyún mi jáwé mi náà mi tọ kàtó mi kéèyàn 65 75 kàtó mi tọ pascal ó sì gbóná méjì wọn náà tọ ẹ náà ti àdó pọpọ mi tọrẹ.